lọ́dọ̀ àwọn àbáláyé ẹlẹ́sìn àbáláyé láyé jọ̀hún ẹni bá fi ojú di ọba àwòwò máa ń wò ni kò ń ṣe ni la ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ pé ọba fẹ́ ìyàwó fẹ́ ọmọ tẹ́ bá fẹ́ gbọ́. You see, most of these young ladies, the women of these days, I always tell them, pé if you don't understand what tradition means, if you do not understand the nitty-gritty of tradition, don't even venture go in there at all. Jẹ́ kó yé dáadáa. Jẹ́ kágbàlagbà, King Solomon, thank you Adéjọkẹ́. Jẹ́ kágbàlagbà inú ilé yín, jẹ́ kán gbé ẹ jókòó kí wọ́n sọ fún ẹ pé à ń lọ lé ọkọ yàtọ̀ sí à ń lọ lé ọba. I'm telling you, à ń lọ lé ọkọ, just ọkọ, ó yàtọ̀ sí pé à ń lọ lé ọba, à ń lọ fi ọba lọ́kọ. Ìyàtọ̀ wà nínú méjèèjì. Àwọn àrà kan wà tó lè dá lé ọkọ. Àrà kan wà tó lè dá lé ọba tó jẹ́ ọkọ ẹ̀. Àṣírí ni mo gé fún yín yẹn. Àwọn ọmọ wọ̀nyí wọ́n farabalẹ̀. The only interest táwọn ní in those days ni ọkùnrin tó máa ran àwọn lọ́wọ́ tó máa gbọ̀n ìṣẹ́ ara àwọn kúrò. Àbí ọkùnrin táwọn lè forúkọ ẹ̀ táwọn lè lo status ẹ̀ káwọn sọ pé àwọn náà ìyàwó ọba wọn mọ nǹkan tó ń jẹ́ ọba gangan. Bí bẹ́ẹ̀ bọ́ba bá jí lẹ́ni. I wish I could show you my face. Tó bàbá jí lẹ́ni ẹ̀ tó bá ní pé àbúrò ẹ̀ lókù tóun fẹ́ fi ṣe ìyàwó. Bó bá ṣọ́ra yóò fi ṣe ìyàwó tí nǹkan kan sì ní ṣẹlẹ̀. Bọ́ba bá wo ẹ̀gbọ́n ẹ̀ tó bá lẹ́gbọ́n ẹ̀ lókù tó ń wọ̀n òun. Láyé ìjọ yẹn wọ́n ń ṣe nǹkan kan sí. As we speak in today's, world, bàbá mi kábíyèsí Àwùjalẹ̀ adépẹ́ lórí wọn kí bàtà túbọ̀ pẹ́ lẹ́sẹ̀ kí ẹṣin ọba kó jókòó pẹ́ is married to ẹ̀gbọ́n àbúrò and àbúrò. Tá bá tún wò sá lọ bẹ́ẹ̀ ọba of Benin náà àwọn náà tún fẹ́ ẹ̀gbọ́n àti àbúrò bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Bá a bá tún wò lọ wọn ló ti ṣàlẹ̀ láyé bàbá àná nífẹ̀ẹ́ bàbá Síjú Adé àwọn náà fẹ́ ẹ̀gbọ́n wọn fẹ́ àbúrò. Okay, now ẹ jẹ́ ká tún wò ó tún ní ọba kan tí mo tún gbọ́ ìyẹn náà tún fẹ́ ẹ̀gbọ́n àtàbúrò. Kódà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kábíyèsí bàbá wa nílé Ifẹ̀ náà wọ́n sọ pé a rí olórí Adérónkẹ́ àti Ashley Fọláṣadé àwọn náà bọ́ta wọ́n ní ẹ̀gbọ́n àtàbúrò làwọn cousins. It doesn't have to be your direct sibling. Ẹni máa lọ fi ọba á jẹ́ kí nǹkan tó ń pè lọ́ba yé òun kó tó tẹ́rí sí kó fẹ́ lọ ṣe ìyàwó ọba. Ipò ọba dùn. Ipò ọba ipò ọlá ni. Àmọ́ nǹkan tó wà ń díẹ̀ náà pọ̀. Wọn kì í ṣe àwọn èèyàn tí obìnrin lè pàṣẹ fún. Wọn kì í ṣe àwọn èèyàn tó yẹ pé obìnrin lè dominate. Kò sóbìnrin kankan tó lọ sọ́dọ̀ wọn tó ń dominate wọn. Kódà tẹ́ ẹ bá rí ọba mi tó bá ń pàdé ìyàwó kan ó lè ní 15 tó ṣì wà lọ́dẹ láàfin. Ọ̀nà iṣẹ́ tó wà lọ́dẹ àwọn ìyá kan máa ń wà nù palace pé ọba náà mọ̀ fúnra wọn pé ìyàwó àwọn làwọn ìyá yìí. Some of them they sleep with them, some of them they don't sleep with them. They are far older than the king. If a young girl like Badira and the likes of her in Oyo Kingdom comes in to become the king's wives and they don't get to understand all this. Wọ́n kàn máa wà pa ìyá kan tún wà níbì kan ẹ jẹ́ ká má tẹ̀tú sọ pé bàbá yẹn tẹ̀tú sì dàgbà. I'm talking of young kings now. Wọ́n máa ń láwọn far older women in the palace tí wọ́n jẹ́ ìyàwó wọn. They may not disclose this to the new wife that is coming in. That is why it's always good for the parent of any lady to educate them deeply. You don't just go into royal homes. You go there with full knowledge of what you are delving into. It's not that sweet. It's only the glam part of it that people get to see. It's not something that, some women can understand or, so some people's knowledge, their brain cannot just process it because talking about, women that are used to, their husband, just me and my husband.
àbí bẹ́ẹ̀ kọ́ wọ́n máa ní irọ́ o àwọn ò fẹ́ gbogbo yẹn o àwọn ò fẹ́ ayé polygamy o kìnnìkan làwọn láìkì ohun táwọn o àwọn ò lè gba ìyálé o ẹni máa fọ́bọ̀ ò lè sọ pé òun ò ní gbà ìyálé obìnrin tó fẹ́ dóko lójoojúmọ́ ò lè fi ọba obìnrin tó fẹ́ dóko lọ́sẹ̀ẹ̀sẹ̀ ò lè fi ọba obìnrin tó fẹ́ dóko lóṣooṣù ò lè fi ọba. Now àwọn ọmọ kékèké yìí ní Ọ̀yọ́ empire some of them were just 21 as at the time tí wọ́n lọ fẹ́ bàbá yẹn wọn ò mọ nǹkan tí wọ́n sign fún àwọn òbí wọn ò jẹ́ kán mọ nǹkan tí wọ́n sign fún. Whether we like it or not, there will be nature call because their libido is still very high as at the time. They were betrothed or probably, married to the king, whichever way. To bad day because there will be what we call nature call. They may think, okay, bí bàbá ṣe máa ń ṣeré yẹn o, bóyá tó bá dórí bẹ́ẹ̀dì bẹ́ẹ̀ náà ni gbogbo ẹ̀ ṣe máa dùn. Wọ́n lè dé bẹ́ẹ̀ tán kí gbogbo ẹ̀ má rí bí wọ́n ṣe rò. Am I making some sense? If I'm making some sense, let me see your thumbs up. I don't just want to be talking. I want you to thumb up and encourage me. If you are, if you are with me, let me know. Do you understand? Because I sat down with the if we should allow social media to redefine our tradition, it will be a very horrible thing that we may not be able, to manage, for the rest of our lives if we allow things to go this way. If this kind of slap can hit the Oyo kingdom, it will come to Ife and it will go to every other lesser kingdom in Yoruba land. Whether we like it or not, tradition will always be tradition. This is not the first time that Magbo, it may sound absurd, Wade, like some people say, are you telling me that Oba can marry Iya ati Omo? I am telling you categorically tonight that it is traditionally right. You see, they don't see it as moral decadence or someone that is indecent or how can that be? They are actually permitted to do it, and that is what is called Obagangan. Don't so ko balori gbogbo nǹkan. Bo baba fẹ́ yàwó, bó bá jọmọ kékeré bí ìyá ẹ̀ náà bá sì kéré bí ìyá yẹn ò bá yẹ kúrò ńbẹ̀ kó má máa yọjú síbẹ̀ bó bá wọn bá kó gbẹ́sẹ̀ lé ìyá náà fún ara ẹ̀ ìyá àti ọmọ àjọ fi ọkọ kan náà kò sí nǹkan tójú òrírí o kò ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀ láyé ìsìn ó ti ń ṣẹlẹ̀ látàyè jọ̀hún tipẹ́ ọ̀làjú ló gbé wa lọ síbẹ̀ sí ni gbogbo wa ṣe ń pariwo never kò possible ọlọ́run ò ní jẹ́ kọ̀rọ̀ yẹn òun ni mo ṣe sọ pé wọn ò bá jẹ́ pé kí wọ́n mọ nǹkan tán fẹ́ torí bọ̀. I see a lot of people going to ọlọ́bàdé àwọn ọba wọ́n máa perform nǹkan tán ń pè ní traditional rites wọ́n á ṣe tutù kí ìlú dẹ̀rọ̀ kí ìlú dẹ̀ ọba ló máa ṣe gbogbo ìgbà tó bá ń ṣe èyí kò lè bá obìnrin sùn àfọ́bá tí ò bá fẹ́ kí ìlú tù kí ìlú bà nìkan ni ó mọ bóbìnrin sùn tí ó sì mọ ṣe nǹkan tutù. Obìnrin tí ò wá lè mára dúró ẹ sọ fún mi ṣé tó máa sọ pé kó bá lọ ṣe kinní kan 30 days sínsìn ìyàwó ti kún bẹ̀ gbogbo wọn máa lọ ẹsẹ̀ pọ̀ ìwọ tó bá ti lè mójú kúrò ní oko dídó ò lè fẹ́ ọba ẹ understand ọlọ́ba dé tẹnìkẹ́ tó lọ mo mọ̀rẹ́ mi lọ sí palace bàbá yẹn wo ojú ẹ̀ ó wá padà lọ lẹ́yìn kò sí nǹkan tó fẹ́ ṣe sí o ìṣèdà kò má mú lọ rárá bó bá mú lọ bó bá gbẹ́sẹ̀ lé ògbélé nìyẹn mo mú cousin mi lọ sí palace àbírú kí leléyìí ọba yẹn ń wora wọn kìíní kankan I'm not saying they are indecent people. I am just telling you what is traditionally right and how will I call it? It's part of their entitlement. Nítorí ẹ̀ ni wọ́n ṣe ń pè wọ́n lọ́ba. Cause mo rí a lot of people tó ń kọ oríṣiríṣi pé na wa o he follow mama sleep he still follow. Ṣebí kò tiẹ̀ tí fẹ́ ya ilé. Bó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni èmi ò ní bẹ́ẹ̀ ni o. But there are cases where the Oba will marry both the mother and the daughter. No mo ń sọ fún yín. Bẹ́ẹ̀ ni.
àti rí ọ̀rẹ́ méjì ọba fẹ́ kínní àtúnfẹ́ kejì ara àwọn ọmọ tẹ́ ń sọ yìí náà bá a ṣe gbọ́ pé some of them were actually friends. That some of them were actually friends. Ayọ̀ Bísí Atọ́bátẹ́lẹ̀ Ọ̀rúngbámádé said Ọba Olúbùṣe dated Mama Ṣódípọ̀ and marry her daughter Olori Ládùn. Ṣẹ́gbọ́. Shit happens. Kò síbi tí àti kò sínú big deal. Nítorí pé àwọn ọmọ sìn á farabalẹ̀ ká kọ́ history, ká kọ́ nípa tradition. Okay, ṣé nǹkan tẹ́ ń sọ yìí. You know, the fact that they are trying to conform, you know, with today's modernity, with today's modernization, or, you know, let me put it that way, it does not mean pé kò ṣẹlẹ̀. Most of them are actually struggling hard to conform with today's modernity. Pé kó má dà pé you know, kò ṣe pé wọn ò lè ṣe. We see a lot of obas with ìyàwó kan. Ìyẹn ò mí pé àlè náà ò sùn lọ́ra ẹ̀. Àwọn ìyàwó kan yẹn kan jẹ́ ìgbà tí olórí ṣẹ̀ṣẹ̀ kíkọ́ ló jáde lẹ́nu tó mẹ́ta ìyàwó Elégùṣì tó ń ṣe is my husband, I don't care nínú kíní. Does that erase the fact that Adisa was in the house? Because as we all are concerned, we know Saidi was married to 2 wives. She was just goofing. And a lot of women were there hailing her. And I don't like when I see morons, you know, morons conforming together to stupidity. But we all know a fact that this man was married to 2 women. Yet the first one is still standing on it like she is the only one. You know, let me tell you, if you are Oba's wives, if you are Oba's wife, let me put it that way, you do not have any right to stop girlfriends, concubines from coming into the palace to enjoy themselves with the Oba as much as you are as a wife. Another traditional rights. You cannot stop them. It is the right of an Oba to have as many concubines as he wishes. These are the things they should sit all these young ladies down and say, are you sure you want to go in there? Are you sure you are ready to take and endure anything you see where you are going? When one of them came out this day, was it last year? When did Naomi come out to say, oh, Oba is not who he said he is actually not who he claimed to be? Me, I just laughed because you can actually not know the competence in Koti Oba. You can never undermine what they would do. Just go there on your own and mind your business. When you see the new them, you conform with it. That is just it. Young ladies of these days, if you want to go marry Oba, it's better for their family members to sit them down and tell them the expectation of the palace. It's not that the man is terrible. It's not that the man is a bad man. It's not that he's a, you know, horrible being. He is only being the king that he is. That is why he's called an Oba. And you see, you may never be able to you know. Read through them because you are the wife. Oshedele ni o fẹ́ predict why based on the lovey-dovey tó bẹ́ẹ̀ ṣe oṣù mẹ́fà ọdún kan yẹn ó ti wò pé that's who he is. Bó bá débẹ̀ bó bá discover pé he's not o láti ṣìgbà bẹ́ẹ̀ náà ni. Nígbà tí gbogbo àwọn ọmọ kéékèèké ìta wa sọ ìtàn wá débẹ̀ tán tó wá rí pé bàbá yẹn ó ń pè báyìí òun sùn ó lè wá tako wá sọ yẹn. Ìyá ẹ̀ ló yẹ kó ti pè ẹ́ láti kékeré pé wá ẹni tó fẹ́ lọ fẹ́ yìí òun ìyá ẹ̀ gangan ló yẹ kó òun fẹ́ o. But for so reason òun ò ní lọ ìwọ sì kéré mo fẹ́ kó pẹ́ ń bẹ̀ mo fẹ́ kán dé wọ̀ládé èmi ò fẹ́ kí títí ẹ̀ dàbí bẹ́ẹ̀ mi ṣe lọ́yìn àlè ń bẹ̀ mo fẹ́ kó lọ fẹ́. Wàláì kò ń ṣe first time táwa ń gbọ́ lélẹ̀ ó ń ṣẹlẹ̀ dá àwọn tí wọ́n ń ṣọba ń ṣe àwọn tí wọ́n kì í ṣe ọba rárá wọ́n tún ń ṣe wọ́n á fẹ́ ẹ̀yà wọ́n á sì fi ṣe àwo á dẹ̀ ní pé yan ọmọ ẹ̀ kékeré yìí mo fẹ́ yàn láàyò fún mi níyàwó wọ́n á dẹ̀ fi ṣàwo òru
wọ́n á dẹ̀ dé mọ́ síbẹ̀ á sì fẹ́ ọmọ yẹn lóòótọ́ á sì yàwó lé ìyá dẹ̀ gbójú kúrò ńbẹ̀. Ó ń ṣẹlẹ̀ dáadáa. You have to learn about tradition. Now, talking about paternity of those children. Èmi, as a person, mi ní bá wọn fẹ́nu mi tún nǹkan tí kò kàn mí. Kí nìdí ni pé, ṣé rí ọba? Ọba ní right láti adopt ọmọ àlè. Ṣé tún gbọ́ yẹn rí? Ọba lè adopt yẹ. Ọba lè mọ̀ pé ọmọ yìí òun kọ́ ló gbọ́ pé kò sọ ọmọ àlè láàfin, ṣé ẹ̀ tí ì gbọ́ rí ni? Bí n bá ti bímọ rí bí n ṣe wà yìí kí n tó fẹ́ ọba. Bí n bá fẹ́ ọba tán, ọmọ tí n bí automatically becomes ọmọ ọba. Bí n bá tún wá lóyún tọ́ba ò mẹ́ni tí mo lóyún fún, ọba ní right láti fẹ́ mi pẹ̀lú oyún. Oyún inú mi yẹn tí ò mẹ́ni tó níyẹn. Ọba lè gbẹ́sẹ̀ lé kó gbẹ́sẹ̀ lé mi náà papọ̀ tí n bá bí títẹ ọyẹn tó máa tún bí mi fọba. Ṣé ti gbọ́ rí? Ọmọ yẹn á sì máa gbé nínú palace. It's because you know they are not educated. Wọn ò lajú. Mọ nǹkan tó ń pè lọ́ba ẹ̀kọ́ ló ń tẹ́rí sí ni. Àǹtáyìn tẹ́ ẹ̀ bá wá débẹ̀ rí tẹ́ ẹ̀ tẹ́rí sí tẹ́ bá gbọ́n ta ó máa ń jọ yín lójú. Ẹ pàtàkì láìsẹ́, oh my God, what an indecency, what a immorality, how cheap they are. He's sleeping with this. It is happening. Tẹ́ bá fẹ́ gbọ́. Ó ń ṣẹlẹ̀ láwọn kingdom ìṣẹ̀ǹbáyé yẹn. Dáadáa. I'm not talking of all this modern ọba ìjọ wo ló níbàjẹ́. Oníbàjẹ́ ti níyàwó mẹ́ta now. You see how small Iba kingdom is compared to your kingdom? Tẹ́ fẹ́ complain. Àwọn mi ọ̀rẹ́ méjì ọ̀rẹ́ mẹ́ta ni wọ́n wá dẹ̀jọ́ lọ fi ọba. Wọ́n á ti mọ̀ pọ̀ rẹ̀ láwọn. Wọ́n ó tẹ́ wọn lọ́rùn bẹ́ẹ̀. Tẹ́ bá fẹ́ gbọ́. You know, I know the modern principles is vehemently against it now. But kò sí bẹ́ ṣe fẹ́ ṣe tó tẹ́ máa wà against it pé ẹ lè abolish that ancient right of theirs. Tí méjì nínú àwọn dynasty tá à ń sọ yìí, which is the Ọ̀yọ́ kingdom àti Ifẹ̀, kò sí bẹ́ ṣe lè ṣe ẹ lè abolish ẹ níbẹ̀. Kò sí modern principles tẹ́ fẹ́ lò tẹ́ fi lè abolish ẹ. If the others don't do it, they will force them to do it. Let me tell you. If they don't do it, they will be compelled to do it. It's not a matter of choice for the individual that is sitting on that throne. It is the expectations of his people of him. Remember, Ọba ò lè dá jẹ, Ọba jẹ lórí ìlú ni. Ká má wá sọ ètò jẹ lórí gbogbo Ọ̀yọ́ Mèsì bó ṣe tóbi tó, àbẹ́ ètò jẹ nífẹ̀ẹ́. Ẹni tí ò bá mọ nǹkan tó fẹ́ sign lọ síbẹ̀, má lọ síbẹ̀. Jẹ́ káwọn ará ilé ẹgbẹ́ ẹ jókòó kí wọ́n ya ilé tí inú. Me and my husband ò dé inú àwọn kingdom tá à ń sọ yìí. It is you and our husband. Our husband and us, rather. They are not territories that one woman can dominate. If Badira happens to be Ayoba, of course, every reasonable Yoruba àgbàlagbà would know pé ọ̀tẹ̀ rikishi máa wà lórí ọmọ yẹn. Which we all saw before the Baba, passed on. Wọ́n ṣe máa ń sọ pé ọba Okin kú ọba wàjà ni. Kí bàbá tó wàjà, we all saw the kind of affection tó ní fún that very lady. So, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí kò jọ mí lójú pé ó ń ṣẹlẹ̀. Because ọ̀tẹ̀ ò kí ń rì lọ́jọ́ kan. A máa rú, a sì máa rú, a sì máa rú. Ó lè jẹ́ gbogbo nǹkan tí wọ́n plan kí bàbá tó lọ tán rò pé ó máa bẹ́rí ọmọ yẹn pé kò ní gbérí mọ́ láyé. Kò bẹ́rí ẹ̀ tó bọ́n ṣe fẹ́. Òun náà tún ṣe gbé gbogbo ilé ìdìdì. Bó ẹ wá jẹ́ ká gbà bẹ́ẹ̀ ni bí mo ṣe sọ fún yín pé ààfin ọba òun ṣe bí téèyàn kan ti ń pọ ọmọ kọ̀ọ̀kan lọ́mọ àlè. Àtobìnrin tó ti bí mẹ́fà tẹ́lẹ̀, ò bá àwọn ẹ̀kọ́ kó wọn wà fín, ọba ló bí gbogbo wọn. Àtiwọ́ tó bí méjì, ọba ló ní. Ó bá má bímọ fún ọba rárá kó àwọn tó bí síta, ọba tó ti bá lórí ìwọ ìyá, ó ti bá lórí àwọn ọmọ yẹn.
tẹ́ bá fẹ́ gbọ́. And in those days, tí ọkùnrin, okay, because I read the part where they said a Dagunro man's son on Gismonga. Ó ní ọmọ Dagunro, ó lóun ló wá lọ tó wá lọ run badira mọ́lẹ̀. Jẹ́ n sọ fún yín normally in the olden days. Tí ọkùnrin àti obìnrin pàápàá bá ń jà, tẹ́ ń jà lájà jù, tọ́rọ̀ ìyàwó yẹn ò bá yí ọkọ ẹ̀ mọ́, ó lè gbé lọ sáàfin kó ní bàbá, eléyìí ọwọ́ òun ò ká mọ́ ẹgbà, mo fi jì yín bàbá ẹgbẹ́sẹ̀ lé. Ṣé mọ̀ kó tún ṣẹlẹ̀? Ọba dẹ̀ gbẹ́sẹ̀ lé bó ṣe sọ yẹn. Ọba gbẹ́sẹ̀ lé àgbàtán. Àgbàtán pátápátá tí ò ń ṣe díẹ̀ ni o. So gbélé tó ń jọ yín lójú yẹn kò ń ṣe pé èní láti ṣẹ̀ṣẹ̀ rí o. Obìnrin ń ru oyún sínú oyún olóyún tọ́ba máa sì sọ pé òun gbẹ́sẹ̀ lóhun àtoyún. Ayé ìsìn ọ̀làjú ló ń yí gbogbo nǹkan padà. And we cannot abolish it all, whether we like it or not. So bí kí ẹni ìyá kankan kó tó gbé ọmọ ẹ̀ pé kọ́mọ ẹ̀ lọ fẹ́ ọba, olórí kan débẹ̀ ó rojú fẹ́lẹ́ dá ẹ̀, ó gbójú sókè ó gbé fẹ́lẹ́ dá ẹ̀. Ná kó tó ra lọ́rọ̀ àwọn ọ̀tẹ̀ yìí. Tí ẹ̀mí ẹ̀ gbé. You see a lot of them, for the love of fame, wọ́n máa sọ ẹ̀mí àwọn gbé, a máa fẹ́ yàwó lé ẹ̀, mo ti gbà bẹ́ẹ̀. Ẹ̀mí ẹ̀ gbà bí kò gbà, ó ti gbé. Kíní kan ọmọ máa ṣèlérí. Because as at that period, wọ́n ṣì ń goof, believing they will be the only one. By the time they get in there and the wife started coming in, ẹ máa rí wọn máa bẹ̀rẹ̀ sí ní rúnjú pọ̀. Ó máa di kan máa dàbí sádìs inú fọ́tò. Ó máa di pé ara wọn ò gbé mọ́. Tí àwọn èèyàn ẹ bá sọ fún ẹ tán yá ilé tí dáadáa, kò gbọ́dọ̀ sí nǹkan kan tó máa jọ ẹ lójú. Mo ti máa ń sọ fáwọn èèyàn pé ìwọ tó fẹ́ lọ fọ́ba tó fẹ́ kọ́ba fẹ́ yàwó ẹ̀gbọ́n ẹ̀ àbúrò ẹ̀, ìwọ náà má kó wọn lọ palace. Torí bójú ọba bá yí sókè ńdọ́kan bó bá lábúrò ẹ̀ lókù tóun rí, bó bá gbé súnmọ́ yín, tẹ́ẹ̀sì dáhùn. Bó bá di wàhálà, ìwọ ló ní ẹkún ẹ̀ tí wà lọ́mọ sún kọ́nà, wọ́n fún ìyàbúrò ẹ̀ lóyún. Bí ìwọ náà bó bá ti ń lọ dá lọ létí ẹ̀ bó bá ti mọ̀ párẹ̀ ò lè gbé. Bó bá ti mọ̀ pọ̀ rẹ̀ lókù tó fáìn tó yìí tẹ́ pé bàbá yẹn ó láìkó obìnrin gan o, má mọ̀ rẹ̀ débẹ̀. Tó bá mọ̀ kó máa ká ẹ̀ lára. Bó bá mọ̀ pàǹtí ẹni, má mú lọ́bẹ̀. Torí kò sí nǹkan tẹ́ máa fọba ṣe ẹ̀ nínú ọba. Ẹ kò má pariwo ni. Tí ọba wa wọ́n gbọ́mọ àlè kò sọ́mọ àlè kankan láàfin. Bí ṣe máa sọ pé and ọba ò kí ń lé yàwó. Ọba máa ń tọ́ba ò bá fẹ́ yàwó mọ́ ó máa ń pa wọ́n ti síbẹ̀ nínú ààfin ni. Ọba ò kí ń lé yàwó jáde láàfin. Èèwọ̀ nílẹ̀ Yorùbá ọba ò gbọ́dọ̀ announce pé òun lé obìnrin. Lẹ́ẹ̀ ṣe gbọ́n kankan lẹ́nu bàbá yẹn tó fi lọ. Ká wá sọ pé ó ní ọmọ kankan náà àwọn ọmọ wọ̀nyí lóòótọ́ tó ń ṣàgbèrè. Ọba ò lè lé láàfin. Ilẹ̀ Yorùbá ọba ò ń léyàn. Ó kì í gbà tọmọ yẹn máa kọ́ sí ó ní wọ́n ti òun mọ́nú túbú. I can assure you pé tó bá fi lè serve punishment yẹn tó ń nu palace prison, she will come back to stay in the palace there abandoned. That's the worst that could happen to any of them. The king may decide never to sleep with them again. Adem agbóbìnrin mi wọlé, but kò ní chase wọn out of the palace. Kò sí ìran ọba kan kì í lé ó máa ń kọ̀ wọ́n sáàfin bẹ́ẹ̀ ni. A máa gbé ń bẹ̀, wọ́n lè deny wọn lórun, kò ní rókódó mọ́, but wọ́n ní dà síta. Let me tell you, tí obìnrin bá fún ara ẹ̀ lọ kúrò lọ́dọ̀ ọba, you rarely see any ọba that will come out and say, I have divorced so olori. Kò ṣẹlẹ̀ rí ní history. Àwọn obìnrin náà máa ń bọ́ta sọ pé àwọn divorce ọba. Ọba kan kò ní lọ fọwọ́ ara ẹ̀ torí ìran ọba kan kì í kọ̀yàwó. Tó bá wọn ọmọ yẹn kó lọ kọ́ńtì ẹ̀ pé at so junction, I am no more interested, I am going. Ọba kankan kò sí ní street ẹ máa rí pé òun ló máa lọ kọ pé I divorce so olórí. Kò possible. Torí pé nǹkan tí báwo ni máa ń sọ láti gbà wá ṣẹlẹ̀, wọ́n máa ń kọ̀ wọ́n sínú palace ni. Wọ́n ní bá wọn sùn mọ́. Wọ́n ní dẹrù wọn síta láyé. So all this thing, I think, for ẹnikẹ́ni tó mú ẹ láti lọ jáná ọba, prepare mind ọmọ ẹ. Tó bá jẹ́ pé ìwọ ló ṣì wà lójú iṣẹ́ ni ìwọ ìyá rìn jìnnà síbẹ̀. Ẹ̀kankan ni kó máa yọjú sọ́mọ ẹ. Má kó àwọn àbúrò ẹ obìnrin, má kó àwọn ẹ̀gbọ́n ẹ obìnrin tì.
ẹ lọ máa kin nǹkan tó yàn láàyò ní okun òun ẹ ti jọ sọ ó ti yé tó bá jẹ́ pẹ́rù wà ń bà ní ẹ lọ jókòó yín pé ó máa wá ṣẹlẹ̀ táwọn bàbá rẹ̀ máa sọ pé what immorality what nonsense what kinní kan kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀ o lọ́rọ̀ lọ́ba dé o Daddy Ken Aborichade said parents voluntarily give their daughters to king to marry as a gift in those days. Ṣẹ́gbọ́ as a gift. Bàbá wa kí yín gbé nǹkan dùn wá o. Kérékéndé bá síbí. Ó yá ìwọ jókòó síbẹ̀ yẹn. Kò máa bá bàbá fa ẹsẹ̀ wọn kò máa bá wọn na ẹ̀yìn wọn. Ìyàwó ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọmọ yìí ò dé lè kọ́ ohun bàbá ẹ̀ kò lè kọ́ ohun ìyá ẹ̀. And if you look at Baba Aláàfin, to his blessed memory, Baba did not die young. He must have been part of that ancient practice before he moved into this 21st modernization of today. So ayé jọ̀hún tí bàbá yẹn, you know, he became a king at a very young age. He lived in the palace with his own father as well. He saw the way things were being done there. He understands the nitty-gritty, the protocols of the palace. So pé wọ́n wá lọ fẹ́ yá, wọ́n tún fẹ́ ọmọ yẹn kò sínú big deal. Because when I went on Gislova Moko, is this how much people are uneducated, uninformed? We don't have to focus on politics, you know. As a Yoruba person, there are so many areas we have to look into and make sure we are well educated in that area as well. So we don't sound like fools or morons when, you know, topics like this are being discussed. When situation, you know, like this arise, we will know how to, you know, tackle it, how to make our own contribution. So we don't sound foolish. And let you understand the tradition. Let me tell you, tí olori bá jẹ láàfin bàbá Adéyẹmí, ní ààfin bàbá àná yẹn àti nílé Ifẹ̀, àwọn olórí wọn are equals of some ọba of ìlú bòmí. Ọba, their rank is like ọba ìlú kan. The rank of an olori of these two kingdoms is like ọba ìlú ibòmí. I'm talking of the olori of these two kingdoms. And lesser kingdoms, àwọn ìyàwó àwọn yẹn dàbí one chop olóyè of ìlú bòmí. Do you get it? These two kingdoms, Ife and Ọ̀yọ́ kingdom. Àwọn ìyàwó àwọn olórí wọn dàbí the rank of another ọba of ìlú bòmí. Àwọn ọba of lesser, you know, ìlú, àwọn ìyàwó tàwọn yẹn dàbí olóyè ńlá of àwọn ìlú bòmí. So, respect tẹ́ bá àkọ́dù ọba, lẹ máa àkọ́dù àwọn olórí tá ń sọ yìí. Because àwọn èèyàn believe pé àwọn náà rí àwọn bàbá yẹn tán ní ìwòwò ọmọlúàbí tí kò dẹ̀ sẹ́ni tó tó gbà ìkúnlẹ̀ wọn. Bí ìgbà tí bàbá yẹn kúnlẹ̀ fún yín ni. Òun lẹ ṣe máa rí pé mostly wọ́n máa ń sọ fáwọn olórí pé wọ́n lè tẹ̀ kúnlẹ̀ kí ẹnikẹ́ni mọ́ torí pé àwọn làwọn ń gbàdúrà ọba. Ọmọ tẹ́ bá kọ̀ rí pé wọ́n kọ́ dáadáa ńlé ló máa wọ̀ tún wò sí láfikúnlẹ̀ ṣá. But the tradition says wọn ò tún kúnlẹ̀ fún yàn mọ́ torí wọ́n ń gbàdọ̀bálẹ̀ ọba. Ìyẹn tán bá ti wọnú yẹ̀wò nǹkan tí mo mẹ́ nìyẹn. So these are the things gbogbo àwọn kan báyìí. Aremo Labode say Aláàfin Adéyẹmí III already said in many interviews that while alive that he had many wives. He said it that he even inherited old Alaafin's wives because they don't pack out of the palace even after the demise of Alaafin. So he had to marry some of them and left them in the palace. Exactly. They are part and parcel of the new Alaafin. Gbogbo ìyàwó tó bá bá ní palace ó automatically kò bá jẹ́ èjìyá ẹ̀ tó bí ni. Ó ti automatically di ìyàwó títí ẹ̀. I remember I was discussing something with someone and I was making reference to one, you know, Lagosian. I don't want to mention her name. One very top chief, a Lagosian. Put her a top chief. She's actually a Lagosian, but she's a top chief, you know, in Yoruba land. And I was discussing her with Kabesi, and Baba said, oh, she's my wife. You know, I didn't understand it on time the way he said she's my wife. I said, oh, she's your wife? That's an old woman. She said, yeah, I'm her husband.
because she was the wife of my one of my predecessor, hence has become my own wife automatically. If they choose to lay with them, they will lay with them. Let me tell you, as old as they are. If the new king should say they want to lay with them, those mama cannot hesitate, because they have become part and parcel of the palace. Hence the new Oba normally asoko won. So gbogbo kini tó ń jó àwa lójú yìí, it's better we educate ourselves before we start to condemn tradition. Oh, what useless man. Okin baby kan, kini kan da. You know, come on. Now, another thing. Timoturi lori just of any they were talking of so bí wọ́n ṣe máa ń bá àwọn ìyàwó ọba sùn lélẹ́yìí, wọ́n ti fẹ́ bá àwọn ọmọ yẹn sùn pa ó, wọ́n ti fẹ́ bá wọn sùn ìyàwó ọba, báwo làwọn èèyàn ṣe máa bá ìyàwó ọba sùn. So mo tún wá jókòó mo sọ mo ní ẹ gbọ́ dáadáa, àwọn ọmọ wọ̀nyí wọ́n kó wọn wá ní kéékèèké, wọ́n sì nídìí ọkùnrin tó máa bá wọn sùn dáadáa. But is this the first time tá máa gbọ́ pé ọmọdé ń fẹ́ àgbàlagbà? Of course not. Having to consider the age of this late Aláàfin, nígbà tí wọ́n fi wàjà, sí ìgbà tí wọ́n fi àwọn ọmọ yẹn, ẹ rántí pé àwọn ọmọ yẹn míì sọ pé bàbá ló rán wọn ní school, àti wọ́n lọ school yẹn ọdún 4-5. Èjì tí bàbá wà nígbà tí wọ́n wàjà kọ́ṣà náà máa wà ní 5-5. Ó possible kí ti bí ṣì máa ta bíọ́bíọ́ díẹ̀díẹ̀. But ṣé ó lè ká àwọn ọmọ yẹn? Kò lè ká wọn. Ìgbà tó bá yá làwọn ọmọ yẹn ní káwọn wá wọ̀rọ̀ kò fi ṣàdá. Nǹkan tá a dẹ̀ gbọ́ ní street ni pé ẹni bá yàwó ọba sùn, onítọ̀hún ò tún jẹ́ èèyàn mọ́. So ó máa ń ṣe mí ní kàyéfì tó máa ń jẹ́ kí n béèrè àwọn nǹkan kan pókè. Àwọn ọmọ yẹn ti mọ̀ pé ẹni yìí ti dàgbà, dẹ̀ sọ pé ẹni tó bá ti lọ fẹ́ ọba, ọkùnrin mi ò tún gorí ẹ̀ o. Now take note, ẹni tó bá ti lọ fẹ́ ọba. The fact pé obìnrin bímọ fún ọba ò mean pé ó ti fẹ́ ọba. Ọba lè bá ẹ ṣeré nǹkan kó dọmọ, ọba ò ní kọ ọmọ sí ẹ lọ́wọ́. It does not make you ìyàwó ọba. So if you are not sexually satisfied in that casual relationship, you may choose to have another. O ti di ìyàwó ọba. Ẹni tó bá ṣe ètùtù, àwọn traditional rights wà tí wọ́n máa ń ṣe fún àwọn ìyàwó, proper ìyàwó. Kò sí ẹni tó lè cross àwọn yẹn. Wọ́n bímọ. He has spiritual implications, spiritual consequence, whether you like it or not, whether you agree with me or not. You see, I am a very free-spirited person. I always tell people, gbàgbé ẹ jàre. Láyé jọ́ máa ní èwo ní gbogbo yẹn, ṣọ́ba náà ò dóyàn gbà tọmọ yẹn lọ ní, so ẹ ṣe máa ní kọ́mọ lọ́mọ. But listen, like seriously, there are spiritual consequences. If anybody, you may not understand as a man, you may find yourself attracted to ìyàwó ọba. O lè rí pé o kàn lost after ìkànnù wọn. Tó o bá ní àgbàlagbà lé tó lè jẹ́ ilé tí wọ́n tètè sọ fún ẹ pé it is not ọ̀rọ̀ ọjọ́ ìní. Kíní yẹn lè ruin ní gbogbo generation ẹ. Kó kọ̀ má sẹ́ni tó máa ní lárí inú bẹ̀ mọ́. Mo yà ń sìn mo sọ pé lágbájá bímọ fún ọba kò make ní ìyàwó ọba. Ẹlòmíì wà tẹ́ pé ọba kọ̀ máa bá ẹ ṣe ló lè jára àwọn ayọ̀ ẹ̀. Ó lè mọ̀ pé bóyá o tún fẹ́ lòmíì lẹ́yìn òun kó ti mọ̀ pé òun àtẹ́kọ̀ máa ń ṣeré ìjọ́ tó bá yọ ni. Wọn ẹ̀ tí ì ṣe orò lé fún ẹ. Kíní yẹn lè márùn ẹ. Bó ṣe rí gbogbo àwọn ọmọ tí wọ́n máa ń rọra wọn lọ tó ń bomi sí wọn lẹ́sẹ̀, wọ́n ń fẹ̀jẹ̀ fún ẹsẹ̀ wọn, wọ́n ń ṣe orò lé gidi proper fún. Ọkùnrin tó bá sàbálé wọn lẹ́yìn ọba, wàláhì àbáyé ara ẹ̀ jẹ́ láyé dé ọ̀run. Mo mọ nǹkan tí mò ń sọ. Òun ni mo tún sọ fún yín yìí. Ọkùnrin tó bá sàbálé ìyàwó ọba, tó jẹ́ ìyàwó lé gangan, kò lè jẹ́ èèyàn. Tó bá fẹ́yàn tó bá kọ obìnrin, kọkùnrin mi tó lè gorí ẹ̀. The same traditional right kan ṣe fún tó fi wọlé, wọ́n láti ṣe fún padà kan wẹ gbogbo kìíní yẹn kúrò ní ara ẹ̀. So that òun náà lè ní ìgbésí ayé ìrọ̀rùn tó bá kúrò tán. You don't find ẹni tó dédé kúrò lọ́dẹ ọba. Láì ẹ máa rí pé for
so many years after tó bá kúrò wọn kì í jẹ́ èèyàn àfi tí gbogbo kinní yẹn bá kúrò lára wọn tán ẹ rántí gbogbo nǹkan tó bá ń jẹ ló fi ń sàbálẹ̀ wọn gbogbo ọba fẹ́ ṣètùtù kìlú tù kìlú bà gbogbo nǹkan tó bá gbé lẹ́bọ tó lò lóògùn ló fi sàbálẹ̀ àwọn ọmọbìnrin yìí àwọn nìkan náà ń rí bàbá láì wọṣọ gbogbo nǹkan tó bá jẹ yẹn wọ́n ti transfer sára obìnrin ọkùnrin tó bá wákọ̀ wá forí gbé jàǹkárí wọ̀ ni yóò mọ dààmú ẹ̀ lọ títí ayérayé ni I'm telling you ọkùnrin tó bá wá sàbálẹ̀ wọn a kò bá ya rẹ̀ jẹ́ mi ò sọ àwọn àlè o àlè wa ọba òní ká lè má lọ ní ayé ẹ̀ tó bá fẹ́ lọ fẹ́ lòmí o tó bá yan abayé láàyò wọn ṣòro lé kankan fún ẹ but ìwọ tó bá lọ pé wọ́n lọ ṣe gbogbo ètùtù orò lẹ́yìn fún ẹ o tún lè gbé ìdí yẹn lọ fọkùnrin mi kọ ayé ọkùnrin yẹn dá mọ́ àfi tán bá tún ṣe sémoro lé fún ẹ tán fọ́ kúrò lára ẹ ò ní jẹ́ èèyàn ọmọ tó máa fi jáde ọkùnrin yẹn ò ní jẹ́ èèyàn ọmọ tó máa fi jáde láyé ó lè má tètè ṣẹlẹ̀ so gbogbo kíní ló yẹ kí àwọn ìyá àwọn ọmọ yẹn pè wọ́n jókòó pé wá bó kò bá ká ẹ̀ ń dì í tètè sọ fún wa kó o kúkú kọ bàbá kan ṣòro lé fún ẹ kó fọ nǹkan kúrò kó kúrò ń bẹ ká wò bóyá wá tó bá dúró díẹ̀ lọ́jọ́ iwájú ó dàbí ẹni tó gbé kàkàkí ọba ni ṣé ẹni tó gbé kàkàkí ọba ṣé ìsinmi máa ń wà fún ni ìsinmi ò kì í sí fún kò dẹ̀ sẹ́ni tó tó kàkàkí ọba gbé bẹ́ẹ̀ lọ̀rọ̀ yẹn ṣe rí some of all these women bẹ́ẹ̀ ṣe rí tán ṣe pọ̀ tó a lot of you don't even understand what is involved spiritually and traditionally some of them may choose okay life tafẹ́ni we do not mind àjókòó tí wọ́n bẹ́ẹ̀ they are ready to face the pros and cons oko wa o wọ́n wà okay oko òsì wọ́n wà okay wọ́n ti dedicate life wọn to the throne baby come what may we will never leave him we will never be unfaithful to him they have pledged their services and their lives to that kingdom to that king tó máa fi jáde láyé wọ́n rókódó so irú àwọn ọmọ kéékèèké yìí àwọn ọmọ tó wà in their 20s tí wọ́n sì ní high libido láti dóko báwo ni wọ́n ṣe nínú máa yàn dì and I can bet you categorically that most of them wọ́n ṣe òrùlé fáwọn kéékèèké yìí àwọn ìyá kí lórúkọ ìyàwó bàbá Aláàfin àwọn ìyá dúdú àti ìyá pupa yẹn gbogbo àwọn ìyá tán kọ́kọ́ dé yẹn gbogbo àwọn ìyá yẹn ṣóyè yín ó lè jẹ́ àwọn yẹn náà máa ṣe gbogbo òrùlé fún bàbá fúnra wọn lè understand what it means to have a nature call pé àwọn mọ̀ pé tó bá tásìkò àgbà lè dé àwọn ọmọ yìí máa yàn dì ọmọ afẹ́ ṣe ìyálé kó tó thank you ọmọ afẹ́ ṣe wọ́n máa attract àwọn ọkùnrin míì torí bẹ́ẹ̀ let me tell you some of the hobas they don't do traditional rites for àwọn ọmọ tó bá ti kéré jù sí wọn yìí because they know that at some point libido àwọn ọmọ yìí kò ní jẹ́ kí wọ́n ní satisfaction pẹ̀lú àwọn wọ́n máa lọ́ta ṣáá ni táwọn bá dẹ̀ ṣe orò lé yẹn wọ́n mọ̀ pé kà làwọn ṣe so wọn kì í ṣe fún wọn tẹ́ bá rí pé láwọn bímọ yẹn wọ́n kàn bí ọmọ ni wọn ò fẹ́ wọn gangan bó ṣe ń fẹ́ àwọn ìyá yẹn láyé jọ̀hún torí wọ́n mọ̀ pé wọ́n lè lọ wọ́n lè yàn dí wọ́n mọ̀ pé bàbá ti dàgbà so tán bá yàn dí yẹn kò ní kọ́sì àwọn àtẹni tó gorí wọn nírú disaster tá à ń sọ yẹn torí ẹ̀ ni wọ́n ṣe ń ṣe traditional right gangan fún wọn pọ́n máa sọ pé wọ́n ṣe orò lé fún wọn wọ́n kàn jókòó wọ́n ń tọ́jú bàbá èyí tó bá lóun bímọ kó bí síbẹ̀ bó bá fẹ́ lọ fẹ́ lómi kó lọ because àwọn ìtẹ́ méjì tí mo sọ yẹn ìtẹ́ ìṣẹ̀ǹbáyé ni wọ́n ancient stone ancient kingdoms ìyẹn Ifẹ̀ àti Ọ̀yọ́ so ẹni máa tẹ́rí sí tó bá ready don't come back out and cry foul it will not work only fools will be having sympathy on you but for those that are well informed and educated they will tell you there's no big deal in what you are passing through that is what they call obaship
That is what they call kinship. Tí ò bá mọ ìtumọ̀ lọ́bàdé, má lọ fẹ́ wọn níbẹ̀. Because àwọn máa ìdí tó ṣe ń ṣe ọ̀rọ̀ yẹn tó ṣe máa sọ pé àwọn ọmọ yẹn ò ní rẹ́lòmíì fẹ́ wọn mọ́. Àwọn traditionalists believe pé if you are married to an Oba, they believe that no one is higher than Oba. You know what it means to be an Oba? Ẹ wo àwọn ọba bàbá tó ṣaláìsí yẹn, bàbá tó wàjà yẹn, ìyẹn bàbá tá ń sọ yìí lọ́yọ̀ọ́. Ẹ mọye president tó ti jẹ ní ojú wọn. Ṣé bí ọdún 4 ọdún 8 maximum ni president máa lò. Àwọn bàbá yẹn ti rí president after president after president after president. Àwọn làwọn ń lò gbà ju àwọn politician lọ. Àwọn máa jẹ títí tọ́lọ́jọ́ máa fi dé ni. Èmi ló wọ́n lò 50 years on the throne. Èmi ló wọ́n lò 70 years on the throne. Now téèyàn bá lò 70 years. I've seen it before when my uncle's wife left the palace to remarry. You see, táwọn bá lò, àwọn believe pé kò sí any other stool, kò sí any other office, kò sí any other personality tó wà higher ju authority ti tàwọn lọ. Because ọba làwọn now. Governor àwa á lọ. President àwa á lọ. So ta ló tún fẹ́ lọ fẹ́ tó fẹ́ ju ọba lọ làwọn believe. No ṣe máa sọ pé ẹni tó bá kọ ọba o lè rọ o kò bá jò lówó o lè rí ẹlòmíì tó máa gbé ẹ sílé. It's not about money. It's about ta ló last jù. Ìtẹ́ gbogbo àwọn bàbá yìí dẹ̀ máa ń pẹ́. Orí ẹ̀kẹ́ tó rọ́bà tó ń forí ṣẹ́kù pọ́n tètè kù. Wọ́n máa ń pẹ́. Bàbá Ọ̀yọ́ àná yìí ẹ wò gbà tí wọ́n ti jẹ. Ẹ wò yọdún tí wọ́n lò lórí oyè. So òun ni gbogbo kíni pé ẹ máa understand ìdí tí gbogbo àwọn kíni ṣe dà kò ṣe àṣà. They are trying to create, oases of sanity for this day. For this generation to embrace. Wọn òun lè ṣe rí gbogbo wọn tán ṣe ń lọ́wọ́lẹ̀ yìí tẹ̀ ń wò lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Because àwọn òpè táwọn bá ní káwọn gbé the primitive practice of the ancient days wá. A lot of people will run away from tradition. And it will affect them from growing, developing. They have to roll with the time. Làwọn míì nú wọn lọ ṣe mọ̀mọ́ tí mo sọ fún yín pé wọ́n embrace modernization díẹ̀. But like I told you pé these two ancient stools tó jẹ́ Ọ̀yọ́ àti Ifẹ̀ yẹn, wọ́n ní bá yín embrace modernization.